ó yẹ wípé ìbùkún Olúwa Adédoyin, ìbùkún Olúwa Adédoyin, ìbùkún Olúwa ló ń sọjọ́ ìbí. Àwo mi ti lọ láwùjọ àwọn akó, òkú ọdún ó wá ṣe púpọ̀ ọdún. Ìbùkún Olúwa Adédoyin. Apataewi, èmi ti mú gẹ́gẹ́ lu gẹ́gẹ́ o, mo ti mú gẹ́gẹ́ lu gẹ́gẹ́, torí òní lọ́jọ́ ìbí àwo mi kan láwùjọ àwọn abo. Ìbùkún Olúwa Adédoyin, olóríire adúmáradá, jẹ́jẹ́ ló ń lọ jẹ́jẹ́ ló ń ṣe, kì í bẹ́ẹ̀ nìkan jà, bẹ́ẹ̀ ni ẹ̀mí owó ní máa ní kì í pariwo. Àrímọ̀lẹ̀ lọ́pá kan, ó kú ọdún ó kú yèdún o. Àwo padà sẹ́yìn, mọ́mí rẹ̀ kọ́ ṣé wọ́n ń bẹ lálàáfíà ara. Ṣó mọ̀ wípé bọ́dún bá dé oyin mọ́dún tẹ̀ nínú afárá, ejò lámọ́dún tẹ̀ nínú àpà, èkó ló mọ́dún tẹ̀ lálárèrè. Ọdún òní dé ká mọ̀rọ̀ mọ́bì lórí àtẹ, torí ojúmọ́ kò ní mọ́ kẹ́sẹ̀ ó mọ́ tẹ̀nà. Ó kú ọdún ó kú yèdún o, ọmọ ìkírun àgùnbẹ́ ọmọ ewu wírín. Ewu ló bí mi lóòótọ́, mo lè lòdùdọ̀ ọmọ ẹmu ọ̀pẹ, òkìyàn ló wò mí dàgbà mo sì gbọ́dọ̀ mo kùrọ̀. Ìgbà tí ò mọ ọmọ ọ̀pẹ tí mo sì mo kùrọ̀, kí ni ìgbàgbọ́ ní mọ́rìn nílẹ̀ tí ó nílé ewu. Ọmọ kànkú ilé ọmọ kànkú òde, ọmọ dálẹ̀ bí su ewùrà, ọmọ dálẹ̀ bí su ìkankan. Ọmọ ewu filé hàn mí, ọmọ ewu fọ̀nà hàn mí, ọmọ ewu kò jẹ́ fàbùjá lè kiri hàn ní. Ọmọ kànkú ilé, ọmọ kànkú òde, ọmọ kànkú ọ̀nà èdìgbò, ọmọ kànkú olókùn má sin. Ọmọ onígbórúurú tájòjì ògbódò wọ̀, àjòjì kájòjì tó bá wọ bẹ̀ yóò dẹni ẹbọ. Ó sọdún èyí wá ṣèmí yìí sí, lágbára lọ́wọ́ Olúwa ọba, òní rárìnrà láyé ń bí, òní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀, ọkọ ọba àdá ọba òní sá ọ lẹ́sẹ̀, àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu, bó bá ti ń lọ re ó máa bọ̀ re ni. Àwọ̀ títò tó bá mú wálé ayé ló máa mú padà lọ sóde ọ̀run, wéra máyẹ̀kẹ́ lòmíràn kó bá ọ jẹ́. Ó kú ọdún ó kú yèdún o. Happy birthday to you, and I'm wishing you long life and prosperity. Ìjọdún ọdún kan ni, inú owó nínú ọlá láṣẹ lọ́wọ́ Olúwa ọba. Apataewi lèmi ń jẹ́, bẹ́nikẹ́ni bá fẹ́ kàn sí mi, ẹ kàn sí mi lórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi 08169602775. Mo gbéra pa ó dibi tá a forí mi sọlẹ̀ sí onílojúmọ́ ti mọ́dé gbogbo ilẹ̀ kílẹ̀.